ẹni tá a ti ń retí dé o àlìwúlẹ̀ máa ń wọ́rọ̀ south lambe alágbàálẹ̀ wa aṣíwájú ẹ̀sìn olùtẹ̀lé ànábì gbajúgbajà oníwàásí àgbáyé tó mú yẹnyẹn ríkẹ́ sọláríláwà ní sẹ́yẹ alùkínbẹ̀ẹ́dọ̀ kí àdúrà tó ń gbà kankan pẹ̀lú orúkọ ọlọ́run ọba kún fàyà kóòrù tó lágbára jogun kógun ayé ẹni lọ rasulu shafa'u imutisara muhammad sallallahu alayhi wa sallam alhaji ọmọwé jìnnà sábìtú àdíjọ lágòkè justice of the peace olùdásílẹ̀ àti ìmáàmù àgbàjọ shafa'u ní islam worldwide kẹ̀kẹ́ nínú àgbáríjọpọ̀ lè máa mú jàǹkànjàǹkàn gbogbo lórílẹ̀‐èdè nàìjíríà nàṣí àtúnlápájá yàgò yàájú tabagbá tabawo ti kó tẹ̀dọ̀ alẹ́ kúrẹ́àn mẹ́tòmẹ́tò oníwàásí tó yàn tó yanjú àtúpalẹ̀ ní fọ́nrán kọ̀ọ̀kan tọ́lọ́ ń paláṣẹ káṣe àti súnà òjíṣẹ́ ńlá Muhammad iṣẹ́ ìránṣẹ́ àwọn òjíṣẹ́ ọlọ́run tó ti wá tó ti lọ ṣáájú kí Muhammad ó tó dé bí Kùránì ṣe gbé kalẹ̀ lódìdí láì bẹ̀rù láì fòyà láì fi tẹ̀sìn ṣe láì ṣègbè lẹ́yìn ẹnìkan wàláwù kánà kó jẹ́ olórí tàbí ọmọ ẹ̀yìn láwùjọ pàtì ẹ̀ka dánilóró yé ṣe bí àgbọ̀dún náà rọ̀ fẹ́ni tó ń ṣe rere kó lè tẹ̀síwájú kẹ́ni ayé pọ́n lójú ó lè padà wá dẹni ayé yẹ sí kálàáfíà òjọba kárí ayé agbára tó ń wo ni sàn lọ́fẹ̀ẹ́ nínú ìjọ Shafa'udeen ìlòdì sí alákatakítí ẹ̀sìn kagbọ́ra ẹni yé kápá pẹ̀rẹ̀ rere lélẹ̀ ẹ mọ̀ mi kẹ́ tó sinmi lọ́lọ́run wí o wà jáde náà sòrò rà ó yá ká tẹ̀lé àfinimọ̀ náà la kájọlá ṣẹkẹrẹ ń gbẹ́dùn ìmọ̀ àtàgbára gbàgbára tọ́lọ́ ń gbọ́lẹ̀ fún sábìtù lẹ́yìn ètò yìí ká dẹni ọ̀tún pẹ̀lú ìkẹ́ tó kún rẹ́rẹ́ àtọ́là tó pọ̀ ó yá o bisimilayi rasul. A'udhu billahi minash shaitonir rajim bismillahir rahmanir rahim. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويدل الله الظالمين ويفعل الله ما يشاء جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها النبي إنا أرسلناك شهيدا ومبشرا ونذيرا صدق الله العظيم. الله أكبر. In the name of Allah, most gracious, most merciful. Quran chapter 33 verse 45. O Prophet, truly we have sent thee as a witness, a bearer of glad tidings, and a warner. Truth are the word of Allah. Allahu Akbar. Ní orúkọ Ọlọ́run ọba àjọkẹ́ ayé àsàkẹ́ ọ̀run. Ìrẹ́ ànábì dájúdájú àwa ni a rán níṣẹ́ ní olùjẹ́rìí àti afúnni ní ìró ìdùnnú àti olùfúnni ní ìkìlọ̀ òdodo ni ọ̀rọ̀ Ọlọ́run. Allahu Akbar. Ẹnìkọ̀ọ̀kan wa tí à ń gbọ́ wa tá à ń wò wá àtàwa tí a jọ ń ṣe yìí ǹjọ́ wo ló ní àǹfààní àti ẹ̀tì ibi ẹlẹ́dàá rẹ pé kí mo wá ṣe ilé ayé náà. Allahu Akbar. torí ìṣòlọ́kàn dàbẹ́ pé kálukú kàn ń méfò tó bá ti bá ní ṣe nǹkan kan. For you to be able to trace your steps. Wàmọ́ halkun jinna wal insa illa liya'budun. Òun lọ́wọ́ kọ́kọ́ lọ wò pé àmọ́ torí nǹkan kan dá wa ju pé ká ní Ọlọ́run yìí lọ ká sìn dáadáa. Tá a bá wá ń jọ ọ̀nà wo láfi gbà rí Ọlọ́run. Ayyuhan nasu ibudu rabbakum. أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. Ẹ̀yin ènìyàn ẹ̀sìn àwọn Ọlọ́run ìdí pàtàkì tẹ́ ẹ fi gbọ́dọ̀ sìn wá ni pé àwa la dá yín. Àwọn tó ti ń bẹ kẹ́yìn ó tó tiẹ̀ di pé wọ́n ronú pé kẹ́yìn wá sáyé àwa náà la dá wọn níta sì pa wọ́n láṣẹ náà ni pé kẹ́ ẹ sìn wá. Kò sí ní tẹ́ ẹ fẹ́ múnú kẹ́ ẹ jọ́sìn fún wa ju ìbẹ̀rù Ọlọ́run lọ. Ìbẹ̀rù Ọlọ́run ọba tẹ́ ń pè ní due process tẹ́ ẹ fi ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fi lè rí iṣẹ́. Mo fẹ́ bọ́ lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. bẹ̀rù Ọlọ́run bó fẹ́ bó lólùfẹ́
lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bá aya rẹ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bọ́ lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bá ọ̀gá rẹ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bọ́ lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bá ọmọ rẹ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bọ́ lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. ó fẹ́ pilẹ̀ ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. mo fẹ́ bọ́ lólùfẹ́ sọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run. kéṣù ọmọ bàbá ọ̀tọ̀ ọ̀bọ̀ náà ni kán bá a di kàkà kéku mẹ́jẹsẹ̀ ṣe máa ṣàwádànù òun náà ni. ìdílé kọ̀ọ̀kan tá a fi ànábì tá a fi Lukuman ta kókó ẹ̀ bẹ́ẹ̀ bá ń wá ìdílé o bó ṣe yẹ kó rí tá a fi máa pè yín lẹ́ni ọpẹ́ tá a ní kàyín sẹ́lẹ̀ ìmoore òun náà ni wípé kẹ́ ẹ follow due process ẹ fi ìbẹ̀rù Ọlọ́run ọba tó ìbẹ̀rù Ọlọ́run ọba ní èjì èèyàn fẹ́ fi dítèlì kankan lẹ̀ tẹ́lẹ̀ ọkọ̀ ọmọ jẹ́ èèyàn pé ibi mọ̀mọ́ fi ilẹ̀ yìí ta ló ń fẹ́ kó ṣe sí òsì ní yọ ọ́ lẹ̀ lèyìn ọmọ wa ṣe accordingly. If you want to follow to form a home tó o fẹ́ dẹni ọkùnrin o fẹ́ dẹni obìnrin o fẹ́ fọ́ọ̀mù ìdílé a ní o bẹ̀rù Ọlọ́run ìbẹ̀rù Ọlọ́run ọba tàkọ́kọ́ òun náà ni kọ́ ọ sọ ìgbésẹ̀ wo lèèyàn bá wọnú ọlá márẹ́jì tọ́lá márẹ́jì kì í fi bàjẹ́. a ní ẹsẹ̀ mẹ́ta ló ní love sex àti marriage. alẹ́lẹ́ yìí lápọ̀n mọ̀ lá study during the courtship period. àwa sọ wípé ìdí pàtàkì tí ẹ kọ́kọ́ rò nípa ọ̀rọ̀ love tó fi jẹ́ àkọ́kọ́ òní tí Al-Qur'ani fi rinlẹ̀ wàmí ayati àhàlákà lakum anfusakum azwaja. wàmí ni ayati khalaqa lakum min anfusikum azwaja litaskunu ilayha waja'ala bainakum mawaddatan wa rahmatan inna fi dhalika laayatin liqawmin yatafakkarun. ayọ̀ aya fún ọ látara rẹ ìyẹn ni mo sáfẹ́ ká túmọ̀ dáadáa. Why you must not oppress your wife? Why the wife must not oppress you, must not mislead you? You are co-workers. You are partners in progress. You must think alike. You must come to agree on matters before you execute it. Because he is your husband. Because she is your wife. Allahu Akbar. Ìlà fi sọ pé obìnrin márùn ní bẹ nínú ayé ọkùnrin ẹyọ kan. Obìnrin àkọ́kọ́ nìyá rẹ̀. Obìnrin kejì ní bó o ṣe ń dàgbà. Àwọn tó yí ọ ká nínú ẹbí siblings. Ọkùnrin ni ó ń tòótọ́ àǹtí ti dé tàbí àwọn àbúrò tó jóbìnrin. Bí wọn ò sì wá directly wọ́n wà látọ̀dọ̀ ẹ̀gbọ́n ìyá rẹ tó ti bímọ, àbúrò ìyá rẹ tó ti bímọ, ẹ̀gbọ́n bàbá rẹ tó ti bímọ, àbúrò bàbá rẹ tó ti bímọ. So àwọn obìnrin ti yí ọ ká. Àwọn wọ̀nyí èèwọ̀ ni ò gbọ́dọ̀ jẹ nǹkan kan bẹ́ẹ̀. Ègún òdílé ègún òrìn ọlọ́mọdé ọjẹ́ tiwa o, ibi tó ti ń bẹ̀rẹ̀ nu o. Àmín. Obìnrin kejì nu tí ń bẹ nínú ayé ọmọkùnrin
èèwọ̀ tó ni wọ́n. obìnrin kẹta ó làwọn tó ti kọnu ìfẹ́ sí rí nígbà tí èèyàn ń grow ẹ rí i pé ẹ̀yin ọmọdé ẹ kúkú mọ implication ń fẹ́ fẹ́ ọ ẹ mọ bí ṣe ń wọnú ọpọlọ lọ ẹ mọ bí ṣe ń disturb agbárí ẹ mọ bó ṣe lè jẹ́ okùnfà sẹ́yìn fún yín tẹ́ ẹ̀ ní débi ó yẹ kẹ́ ẹ dé. If you are immature to process and manage romance. So yé yín n la fi sọ pé age of maturity òun náà lèyàn mọ̀ọ́mọ̀ sọ fún kíni sọ fún ọmọ pé lọ mọ́kọ wá lọ mú nǹkan kan wá tí ó bá dé èjì yẹn tẹ́ ẹ bá dá láàmú tí wọ́n bá yí ẹ̀jẹ̀ mọ́ yín lọ́wọ́ it's because you mismanage her or him. I was challenged by my social mother when I reached the age of 20, when I finished my school cert. And Sabinko, because I was remember Sabinko, girlfriend dem ko, mo bá dojú bolẹ̀ ó ní tá a bá ti ó ti wà máa ṣọ́ ọ but tá a bá ètè introduce yẹn sí ọ school cert rẹ gan mẹ́hẹ̀. mo bá ní dáná ẹni tí mo fẹ́ lẹ̀ ń béèrè ní àbí girlfriend bẹ́ẹ̀ pé wọ́n ti ní mo ti máa ṣọ́ so I must be able to challenge even the authority of the woman kó lè mọ̀ pé mi ò ń ṣe novice ṣùgbọ́n kì í ṣe pé mo gbọ́n. ní dáná the lucky person is going to be Fadiola Kemi. ọ̀tún àwọn èké ẹ jẹ́ àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. so tágbàlagbà bá dẹ̀ ti dá sí nǹkan o tún gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ kankan mọ́ o so a máa ń ṣe furugege nǹkan you must know how to play your card tó ò ní bá wọn tó ti kọnu sí rí tẹ́ ò ní bá wọn nú jẹ́ débi tó dòpò wọn rú ìyẹn ni process of disengagement tí mo wá bẹ̀rẹ̀. While keeping my father care, I was I was busy disengaging without damaging. Disengaging without damaging. That was what I was doing. Ọmọ mélòó wá ló ní táìmù àti máa ronú pé ìfẹ́ kí ti ní lágbájọ́ bàjẹ́ lásìkò yìí torí pé mi náà báwọn àgbàlagbà rìn ló jẹ́ ń lè ronú bẹ́ẹ̀ lásìkò yẹn and successfully. It will have been a matter of regret today káyọ̀ pé nú àwọn tí ó jẹ́ pé àjọ kọnu síra wa tí ẹ kò sì jẹ́ pé àfẹ́ra wa mọ́ tọ́ ẹ pé mo bá tiwọn jẹ́ mo bá tẹnì kankan jẹ́ o I'm saying it openly to the whole world. èmi ò dẹ̀ mọ̀ pé Ọlọ́run fẹ́ràn mi èmi ń kàn ṣe tèmi kí ni I never knew who God was so ìdẹ̀rẹ́ sìn gẹ́gẹ́ bí nǹkan kan gidi kàn máa wò pé àwọn eléyìí pàtẹ́wọ́ ń ṣọ́ọ̀ṣì ẹ̀yin ń korí kẹlẹ̀ ń mọ́sálásí àbí bẹ́ẹ̀ lọ́ọ́ ń ṣe kádàrá ayé yín nù bẹ́ẹ̀ mi ṣe máa sọ ń gbà náà ni láì mọ̀ pé yín ṣe jẹ́ àdàǹgbà lọ lásìkò yìí ìforíkẹlẹ̀ kẹ́yìn òdúpẹ́ lọ́lọ́ ni. Alhamdulillah. So what I'm now saying in essence is this: that is the third woman in a man's life. àwọn tó ọkọnu sí rí tẹ̀sí ní fẹ́ra yín. tọ́ ọ bá ti márì èèwọ̀ lọ́jẹ́ bọ́ ọ bá ti jẹ wọ́n rí tọ́ wá jẹ́ pé ibi wọ́n bọ́ há sí kódà tí ń ronú kàn pé ìwọ làwọn sì fẹ́ fẹ́ o márèjì ọkàn máa dàrú inú ilé rẹ ọkàn máa dàrú ni. These are the first táwọn ìpàlọ́pọ̀ ọmọ o lè bá tẹnìkan jẹ́ kó o ní tiẹ̀ ọmọ dáa níbo ti fẹ́ ṣe so ló fi jẹ́ pé tẹ́ ẹ̀ bá mọ̀ọ́mọ̀ mójútó àwọn ọmọ tá a bí yìí tá a ní wọ́n kúkú ti ṣe kí ni wọ́n ti dàgbà tójú bọ́ bí wọ́n dàgbà dé náà wọ́n lè máa tóòsì káàkiri Ọlọ́run má jẹ́ wọn ó tóòsì ńgbà náà. That is the third woman in their life. The fourth woman in that life òun ni Kùránì wa ń tọ́ka sí
beyond the platonic love, the love from heaven. Ìyẹn la fi ń sọ pé say no to minor marriage. Ẹ má fi kògbókògbó lọ́kọ mọ́ ẹ̀yin bàbá ràgàǹdẹ̀. Tẹ́ máa wé tí ọ̀dà amánàbì kò dá báyìí. Nta ni ẹ fi ju ànábì mọ́. Ẹ máa lánàbì fọmọ 9 years. Ṣé nǹkan gidi á lọ kéèyàn máa fọmọ 9 years? So ní ìdíkà ẹsẹ̀ pé medical doctor fún yín kó máa explain fún yín ìtí à ń pè ní pelvic girdle ọmọbìnrin tó bá dàgbà débi kan ibi máa shoot out sẹ́lẹ̀dẹ̀ ọmọ tó fà tó fi ṣe bẹ́ẹ̀ ni tọkùnrin òfin kò ṣe rí bẹ́ẹ̀ tóbìnrin bá ní oyún ibi tó wọ ọmọ ní máa fẹ́ lọ ìgbà mi ò lè sọ lọ sásì polopolo tán a lot of things could happen kí ló tẹ̀ ẹ̀jẹ̀ maturity kó take effect tiẹ̀. I want us to know what we are doing. Nítorí náà, the fourth woman in your life is your wife. Torí pé ó ní ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run ọba. Òun náà la fi rí wípé marriage is a sacred institution. Wàmí náyà tí hàn alákànlá kó à ń fọṣẹ́ kó náà síwájà. لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. Ó mẹ́nu àwọn àmì Ọlọ́run ọba wípé ayọ̀ aya fún yín láti ara yín tó fi já aya nìyí lọ́jọ́ tí èmi àti olólùfẹ́ mi ẹni ọkàn mi gangan. Ẹ mọ̀ rẹ̀ nígbà náà. Èmi lọ kàwé láìbírì Ìmọ̀pó òun náà wá kàwé láìbírì Ìmọ̀pó. Ìwé má gbé wá o. Ọ̀nà tí ìwé gbà gbé wá ètò alágbára pọ̀. Ọ̀rẹ́ mi kan wà níbí lájọ́ ń lọ ọkàn tèmi ti kó ní ìwé tí mo tilẹ̀ lọ kà ná bẹ́ẹ̀yẹn bá ṣe exam fún mi bí mo ṣe jáde odò ní ń gbà ara Fadéọlá Kẹ́mi lọ́kàn mi ti wà. Ẹ sì mọ̀ pé ọmọ boys wà á tọ́jú ká báyìí wà á jẹ báyìí wà á jáàkì. Ọmọkùnrin ọlọ́mọdé àpàlà wa. Àmín o. Labade Tarzan àbí nǹkan tí wọ́n ti mọ fíìmù ńgbà kan níwájú ẹ̀ ni. Wọ́n mọ̀ pé tọkùnrin bá fẹ́ bẹ́sì obìnrin yóò change ohùn ni. Yóò lo bass. Bí ẹ ń kojú bẹ́ẹ̀ náà lọ náà ní. Wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ wa lọ́wọ́ òyìnbó kan nínú literature ni the onomatopoeia of oje mi jẹ́. That was how I will see you later. Ní nǹkan tí mo ń rò mọ́jú ti ẹnìkan lọ so tí n bá máa ṣọ díẹ̀ kó tó ti pọ̀ wáyé ní ilé ríwèé kankan kà lọ́mọ́ níbi ọkàn mi ọmọ wà nìyẹn. So a boy must have somebody that will manage him. A girl must have somebody that will manage him. Come and destroy a future at the expense of I want you. Tàbí kí a máa lọ ṣẹ̀ṣẹ̀ gbé lórí during the courtship period. Kọ́ jẹ́ pé tí ò nítumọ̀ ni wọ́n máa lọ ná. That was how it started in 1973. Ibi ẹ̀yin ọmọge yìí bá wà ń gbà náà ẹ sọ fún mi. Ibi ẹ̀yin ọmọge yìí bá wà ń gbà náà ẹ sọ fún mi. So we started the journey like that. Tá a lóbìnrin karùn-ún nínú ayé ọmọkùnrin ó ní àná ìyá tó bí ìyàwó rẹ̀.
Allahu akbar. àbọ̀ ọba sùn àbọ̀ kọnu sí ègún ìdílé ègún ìran mọ́tẹ̀lé mi ká mọ́tẹ̀lé mi ká ègún ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. ó yẹ kó yẹ ọ́ dáadáa pàṣẹ ọlọ́run ní ọ́ ègún ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. ẹ má bàrà yín jẹ́ ẹ má ẹ̀yìn ọmọge. ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. ẹ má sọ̀rọ̀ yín di gbà àkólẹ̀ ká. ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. ọkùnrin má bá ti ẹ̀jẹ̀ lọ́rọ̀ ìfi wá. ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. olórílẹ̀-èdè sí o lọ́jọ́ ọ̀la. ìdílé ègún ìran mọ́tẹ̀lé wa ká. ومن آيات أن هلك لكم من أنفسكم أزواجا ولكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. àmì ọlọ́run ọba ní sọ ọmọ pé ìwé lálọ́ kàwé ló bí tiwa ẹlòmíì pẹ́ńsù lásán lọ bọ́ọ̀lẹ̀ ní kejì kan bá mú bá mí ọlọ́run ṣe dénú ẹ mọ̀ tẹ̀léra yín káàkiri àfi kẹ́ ẹ wá rẹ́ ni mánéèjì yín kó lè líìdì sí ntọ́da ọlọ́run ló nífẹ̀ẹ́ o ọlọ́run ló ní ìfẹ́ ó ti wà beyond a general platonic love. Allahu akbar. nígbà ọ̀rọ̀ wa rí báyìí ìdílé kọ̀ọ̀kan during the courtship period kí ló yẹ ká fàsìkò ń ṣe this is a marriage clinical period a marriage counseling period bó bá wọ Ọlọ́run ọba a ní kó wà formal bó bá wọ Ọlọ́run ọba a ní kó wà informal mine was highly informal. àwọn àgbàlagbà iṣẹ́ lórí mi pọ̀ o kọ̀sẹ́ ń tọ́gbọ́n débi kó má bí ó ṣe manage fẹ́ o àfi kọ́ ló ń dá yẹn táwọn àgbàlagbà tó dáa ní o. there was a time tó jẹ́ pé mo fẹ́ mọ demand sex tóun sọ pé n tẹ̀yìn ọ̀jẹ̀ sùn yẹn jí jẹ àwọn kìnnì kan ohun tí bọ́lá ń sọ nǹkan kan mo wá bẹ̀rẹ̀ sí kórìíra rẹ̀ bàtí tó bá ń ṣe mí èmi kì í fi pamọ́ fáwọn àgbàlagbà mo wá lọ sọ́dọ̀ Mrs. G Ògbénró ó ní tíṣà mi àti social mother mi ó sì wà láyé kọlọ́hún àánú kó máa bá ń fún lálàáfíà. Àmín. ó ní Sàbíǹkó ó mọ̀ tí ń faradà tipẹ́tipẹ́ ó yẹ kó wáyé bẹ́ẹ̀ ọlọ́rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí ń pọ́n tó wá ń wúyàn jẹ tí wọ́n wá ní ẹ mọ́ tí ì jẹ́ ẹjẹ́ àfidíndòdò ni ó ní ìwọ̀nba tó kù àtànáwàná kò tó àtònímọ́ni o ìwọ̀nba tó kù mọ́ faradà ni símbáyẹ̀ bá dẹ̀ ti rẹ̀ tó tọ́ sọ́nà sọkò yóò tún mọ́ ṣe dáadáa lọ ni. I thank God today that I did not disappoint that woman. Alhamdulillah. ẹ mọ́ fàwọn ọmọ yìí sílẹ̀ no matter ìwé tí wọ́n lè kà ọ̀rọ̀ ọ̀fẹ́ kọjá mo jẹ́ professor ọ kọjá mo jẹ́ sẹ́wù o ń jẹ́ sẹ́wù lójú ìfẹ́ because it's something from heaven it needs some wise people to manage it right for all kíyàn dẹ̀ dẹ́gbà náà ti ń gbọ́ràn because there are a lot of temptations along the line ọ̀rẹ́ ọmọ sọ fún ọ pé dẹ̀dẹ̀rẹ̀ ni ọ́ ni níjọ́ olódọ̀dẹ̀ ìwọ náà dẹ̀ fẹ́ púrúfù pé ọkùnrin ní ọ̀ bí wọ́n ṣe tì ọ́ lùgàwùnú if you don't have your heart tọ̀rẹ́ ń bẹ́ẹ̀ o tàwọn other forces mi ń bẹ́ẹ̀ nù ìdílé tọ́jà pé wọn ò ní fẹ́ kọ́ ọ fẹ́ ẹni tó ní status
ẹni táwọn ọ̀rọ̀ ayé máa fún lábọ́ máa lọ ra mọ̀lá wá ni làwọn ń wá ilé ìwádìí ní ṣe bí alákọ̀wé wọn ó gbógun tí wọn ò ní láìkè wọn ò ní láìkè ẹ̀ ni tọ́ ọ bá gbé abọ́ lọ báyìí bí ó ṣe máa wọ̀ ọ́ gbọ́n ni n rò pọ́ máa ń lẹ́kọ̀ọ́ láti lè wọn ṣé rúyìn lọ́wọ́ àfẹ́. Allahu akbar. ọ̀nà wa ò ní dàrú lágbára Ọlọ́run. lágbára Ọlọ́run ọ̀nà wa ò ní dàrú lágbára Ọlọ́run. Ọlọ́run ọba lókè kò tọ́ wa sọ́nà. ọ̀nà wa ò ní dàrú lágbára Ọlọ́run. gbogbo ọmọge ẹ̀tẹ́ ti yín. ọ̀nà wa ò ní dàrú lágbára Ọlọ́run. ẹ má tara yín lọ́pọ̀ mọ́ sínú ṣìnà. àwa ò ní dàrú lágbára Ọlọ́run. ìdílé aláyọ̀ kò ṣeré fún yín ọ̀nà àwa ò ní dàrú lágbára Ọlọ́run. àmín. ó ti jíṣẹ́ fún wa o ó dáa ká gbọ́ ká gbà torí pé ó ṣe iyebíye púpọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tọrọ ọlọ́run tó sọ̀kalẹ̀ lónìí náà ní pọ̀pá ẹni ó bá taba ọlọ́tún bẹ̀ ṣe ni o Shafawudeen Islam worldwide alòdì sí irọ́ pípa àbòsí ṣíṣe ojúṣàájú ìmọ̀tara ẹni nìkan ẹlẹ́yàmẹ̀yà alákatakítí ẹ̀sìn àtàwọn tọ́lọ́ ń kọ̀ láàrin ara wa síra wa ìfẹ́ òtítọ́ àti ìbágbépọ̀ lálàáfíà ló jẹ wá lógún o tẹ́ ẹ bá ní béèrè lórí ètò tòní àbí ẹ fẹ́ da kásẹ̀tì ètò tòní fún ìmọ̀dòye ọ̀rọ̀ ọlọ́run ọba tààlà bó sì jẹ́ wípé ìrànlọ́wọ́ kún fáyà kún mọ́dìbàjẹ́ àdúrà tó ń gbà kankan lẹ́yìn fẹ́ǹtì yín kò ní ná yín lówó rárá o ọ̀fẹ́ ní gbogbo ìwòsàn ìdáǹdè ọ̀nà àbáyọ àti àṣeyọrí ní gbogbo àdáwọlé báyìí ni ọlọ́run pa wá láṣẹ rẹ̀ nínú ìjọ Shafawudeen tẹ́ ẹ bá rẹni kẹ́ni tàbí ìjọkíjọ tó ń forúkọ Shafawudeen gba owó tàbí nǹkan mi lọ́wọ́ èèyàn kì í sọmọ ìjọ tí a o ọ̀lẹ́ni ẹ̀fìlágbófinró lọ ẹ̀yẹn darapọ̀ mọ́ ìjọ Shafawudeen tó ń bẹ nítòsí yín pẹ̀lú àníyàn dáadáa kẹ́rí ọ̀nà ìyanu tọ́lọ́hún gbà dá wa lóyìn béèrè wa gbogbo nírọ̀rùn lẹ́yẹ òsọ́kà ẹ sì lè kàn sí wa ní headquarters wa Shafawudeen Central Mosque and Islamic Center for Spiritual Awareness International tó wà ní mọ́fìkúyọ̀mí school àwákájáyé ìwòrò òde Ìbàdàn UI Post Office Box 20230 Ìbàdàn email address rasulshafawat@yahoo.com fún gbogbo ẹ̀ka wa tó wà lókè òkun Shafawudeen ní London ló kó wọn sòdí o bẹ́ẹ̀ ṣe máa bá wa pàdé ní lórí ètò yìí lákòókò kan náà lọ́sẹ̀ tó ń bọ̀ Shafawudeen lágbára wa ẹ gbà bẹ́ẹ̀.